Ṣàngó Òkòso jẹ́ alágbára èèyàn, ó ì jẹ́ ọmọ bíbí inú Ọ̀rànmíyàn láti Ọ̀yọ́ ilé. Ètí Dàda Àgbọ̀n Àjàká jẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Ṣàngó jẹ́ ọba ní Ọ̀yọ́ ilé, ṣùgbọ́n ọ̀tẹ̀ àwọn aráàlú bí àwọn ẹbá wọn kò jẹ́ kí, torí pé agbára tí Ṣàngó ní agbára yẹn ti pọ̀ jù, nítorí rẹ̀ wọ́n di ọ̀tẹ̀ mọ́. Náà ni Ṣàngó fi kúrò ní Ọ̀yọ́ ilé padà sí Ìgbòho. Láti bẹ̀ náà ni Àtìbà ló ti Ṣàngó wá sí òtínà ìjọba, ló ti kó àtìmọ́gbà Kòso láti kóra jọ pọ̀ wá sí ìlú Ọ̀yọ́ yìí. Ìgbà tí wọ́n wà ń bọ̀ wọ́n wá dé Kòso, ìgbà tí wọ́n dé Kòso oko wọ́n wá dúró ń bẹ̀, ṣùgbọ́n àwọn ayaba máa gba àgbo. Ẹsẹ̀ ti yọ Aláàfin Àtìbà ní Àtìbà ń bẹ̀. Ìgbà tí wọ́n wá dé Ọ̀yọ́ yìí, àwọn ayaba wà máa lọ gbàgbó ọ̀nà jẹ́ pẹ̀lú àwọn ayaba. Bàbá Mọ̀gbà, ẹ bá wa sún síbi ìdí ẹ ní a fi dé Elégbò, ní a fi nílẹ̀ Elégbò. Ìgbà tí wọ́n dé bẹ́ẹ̀, àwọn ayaba wà tó ní ẹ̀sùn síbi ẹ bàbá ọ̀nà ti tó jíjù, ọ̀nà ti tó jíjù, ẹ tó sí síbi mọ̀tòkò ní Elégbò. Kó tó di pé adé Kòso yìí, ilé máa ń pelé mi lé Àjóńbàdí, àdínì ẹ máa tà ń bẹ, ilé Àjóníbàdí, àdínì ẹ máa kọ́ dé. Ṣàngó sì yé ti àdí, Ṣàngó fẹ́ràn àdí. Ṣàngó wà sọ pé òun ọgbà ó ní a fi dé ibi. Ẹni yòówù tí ó bá dipò Aláàfin Ọ̀yọ́ mú, ó gbọ́dọ̀ wá sí Kòso nínú ilé yìí tí mo gbà Kòso ó ṣòro fún kó tó di pé yóò di ọba. Bí agbára tí Ṣàngó ní ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni agbára àwọn ọba wa tí a mọ̀ sí Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ lágbára wọn ṣe fọ́ǹgì tó. Kò síbi tí ẹgbẹ́ gbúrò Ṣàngó Kòso bọ́yọ́ bá jà níbi kan ni tí ilẹ̀ ẹbí ò ní mì. Kódà kó jẹ́ wípé ọkàn di pé kò tí ì sọ òkò gan tó jẹ́ pé ọkàn sáàrà lásán. Àwọn èèyàn wọn mú kálukú ló ṣe é kí n bẹ̀ báyìí ká tó wá pè mí wá gbé jà. Alápàdúgbò ìtàn ni bí wọ́n bá jà sí gangan, àwọn èèyàn tí wọ́n tún ní ẹnìyàn wọ́n tún gbọ́dọ̀ máa dúpẹ́ ni. Níbẹ̀ ẹ rí i pé àpẹẹrẹ agbára pípọ̀ ni. Bá a bá sì wo àwọn ọba wa wọ̀nyí tó jẹ́ pé látara Ṣàngó wọn ti jáde, ọ̀nà yòówù tó bá jọba lẹ́yìn Ọ̀yọ́ nílẹ̀ tó ń tọ́ mọ́ àtọ̀dọ̀ Ṣàngó ni ó ti jáde láti inú ilé yìí láti ru lágbára tí ó fi dọba. Tọ̀ tó bá jọba tán ìbá àmọ́ jù kéńké ní báyìí lọ, tó bá ti lè lórí tó ti kúrò nínú ilé yìí láti bàdá òkè dá lágbára ni. Mo bí tó bá wà ilẹ̀ ẹbí ọmọ àárọ̀ ni bọ́ bá sì sọ̀rọ̀ báyìí àṣẹ ó tẹ̀lé ni lójú ẹsẹ̀. Ṣàngó gangan tálàfin wà máa sọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ níbí ilé, torí pé tí Aláàfin bá fẹ́ sọ̀rọ̀ tí ó bá tí ì débí kò tí ì di kábíyèsí. Ìtumọ̀ kábíyèsí ni pé kábíyèsí. Ṣàngó ní pọmọ, yóò pa bàbá, yóò pa ìyàbọ̀ wà pé kábíyèsí Ọlọ́run nìkan ní béèrè, torí ní Aláàfin jẹ́ kábíyèsí. Gbogbo àwọn ọba yòókù ní Yorùbá máa ń yọ ọkọ̀ lónìí kábíyèsí pé òòṣà tí ó pọ̀ mọ́ yóò pàyà yóò tún padà pé ó Alápàdúpẹ́ kábíyèsí, torí ní wọ́n fi máa pe Ṣàngó ní Alápàdúpẹ́ kábíyèsí. Ìtumọ̀ rẹ̀ nu ìtumọ̀ kábíyèsí kò sí ẹlòmíì ìsepá yìí mọ́ lẹ́yìn kábíyèsí. Kó tó gbó òyìnbó dé àwọn ọba wa tí wọ́n bá fẹ́ dájọ́ àti pé kéèyàn ò púpọ̀ jọ wọ́n lójú, àpẹẹrẹ agbára pípọ̀ ni. Bá a sì bí ò tí mọ́nà nílẹ̀ tó ń jọ mọ́ bí wọ́n bá ṣèdájọ́ sí, ìjọba gan mọ̀ pé àgbè sábà fọwọ́ padà wọn lójú bí a ti pé gbogbo ẹ̀dá àgùdé yìí wọ́n tún gbà pé síbẹ̀ nǹkan tó ń bẹ. Nílẹ̀ Yorùbá yìí pípọ̀ nínú adé tó wà nílẹ̀ Yorùbá yìí àtàrà Aláàfin Ọ̀yọ́ ló ti jáde tá a mọ̀ sí. Bẹ́ẹ̀ sì ni Aláàfin Ọ̀yọ́ náà yìí kò dá sí láì ṣe pé Ṣàngó ara Ṣàngó gangan ti jẹrẹrẹ ti pa wà kó tó di pé ó ń jẹ́ Aláàfin. Bí Mọ̀gbà Kòso ṣe wà tó jẹ́ alámòjútó inú ọgbà yìí ní tí Ṣàngó wà yìí tó jẹ́ alámòjútó rẹ̀, bí Aláàfin ṣe wà yẹn bí ó bá sí Aláàfin kò sí Mọ̀gbà, bí ó bá sí Mọ̀gbà kò sí Aláàfin.
bí ọ̀bá wá sáláàfin àdébọ̀ kò sí ní tíjọ́ yọnu. so àwọn méjèèjì yẹn wọ́n jọ ń sí agbára láàrin ara wọn ni. tẹ́ ẹ bá lọ ilé ọ̀nà Mọ̀gbà lónìí ìlà mẹ́ta ni wọ́n kọ́ ńlẹ̀ mẹ́ta lókè méjìlá kú ni. ọ̀dà ọwọ́ àsọ fún ẹ pé ẹ máa lọ ọ̀dọ̀ bàbá Mọ̀gbà ẹ máa lọ wọ́n máa lọ ọ̀dọ̀ àmọ̀ wọ́n máa lọ gbàgbó wá fún àwọn olórí. ìdí wọn fi ń pe Mọ̀gbà ní ọ̀nà Mọ̀gbà ọ̀nà Ẹ̀gbà wọn ti rí Mọ̀gbà bàbá olóyè ìjẹ́ bàbá ọlọ́nà ìjọ ti dọ́dọ̀ yín ìlú fi di ọ̀nà Mọ̀gbà. bí Aláàfin ṣe ní agbára bẹ́ẹ̀ náà ni Mọ̀gbàkòso náà ló ní agbára tiẹ̀ kódà àmì tágbára Mọ̀gbàkòso dé òun náà ni ó sọ bàdọ̀bà tí tó bá ti dénú ilé yìí Mọ̀gbàkòso tí Aláàfin wọnú ilé yìí tí wọ́n ti sọ̀rọ̀ fún tán tó dìbò rẹ̀ àtìgbà náà tó di kábíyèsí torí tí yóò fi wọlé olóyè ni ó máa jẹ́ kìí sọba àwọn tó bá wọlé tán tá a parí orò fún tán tó bá jáde ilẹ̀kùn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nkùlé ń bẹ̀ tá a ti ságiri fún yóò gbàgbé jáde láti bẹ̀ ń gbà náà ẹni àkọ́kọ́ tí ó sì kọ́kọ́ lọ kí Mọ̀gbàkòso ni yóò kọ́kọ́ dọ̀bálẹ̀ fún ẹ̀yìn báyọ̀ lọ́wọ́ ẹ̀sẹ̀ kan Ọ̀yọ́ Mèsì ẹ̀yìn wa ni wọ́n tó àti bàyàn lọ báyìí agbára ti dénú o bàbá ń lọ sí ààfin rẹ̀ ni.